Abaja osi papo eni re ni won ni ko alabaja ja re le oyo dun joyin lo ara nda nbi o lodo ma lara gangan eku kale taiwa labi lo ko ti mi ja fada papuro ni mi ale tinte joba lodi osogbo eh ko idabo dabo bo e ma so pe o dabo ibere to mo wa yi mo so ko kuja lori paso adupe adupe bien gardé boy, il doit se siler, comprendre. Qu'il ait non ici. Et maman, vous allez avoir soro soro abi entertainers. A du coup, voilà mon bon temps ici. Tiens ici. Alors l'unique, au moins, va bosser. Toi, tu es maman, tu vas pas avoir longtemps. C'est mon numéro. Où tu n'as pas bossé. Ya, t'as rien d'agréable. Tu vas dans une d'agréable. Odume mende logun lo koja yi o ta se ran ti gbenga de boy 16 years beni se to si sile ko pa beni e de ka wa na se to da le album nikan le ro pe boyo se program nikan le ro boyo o se emi ati yemi ajide to ta jo do ko tira wa yi a se gbenga de boy ni ati pe iwo na obira re ni bi kibi to ba wa ye pe ta lo ti ara ti e dide bo si je ni se se owo re lapa lara awon eyan to la mi la ka sa awon eyan to la mi la ka e ja fi la mi la ka le ke mo gun kan mi ye sa awon eyan won je anfani lara re e ja wo igba ti Gbenga Adeboye ti nbe laye ojo lojo radio Lagos lojo Wednesday iro an lo bi ba aya jeun amu beni o lara ife ti won ni si olope Gbenga Adeboye o tun wa ku tan lati odun 16 ise owo re tun fo bi eniyan lara ise owo re ni Yemi Ajide o so oro kan loju mi ngba aye re sawo nya eh o ko ta ko da bai na
no pa ile na un en ba pa ile ile wo en wa en to ile wu ile aye en ba pa ile en ba wo e ja ga ga ba fe lo le mo lo le o mo te mi fe lo te mi se kin e pa awon eyan ben to ni ba so bo se putu e ada wa la le ngoro ba pare ba ba gbe nko e ile fẹran yan lọwọ nto mu o si ran egba gbeje yan lọwọ nigba yi eh ai mo ya awon to ran lọwọ won ti ko le meji won ti ko meta be ni won ti ni egba gbeje moto won ti ngba yan sise won ti da ile ise sile e kin la nfa ni owo to ni ile to ko moto to ra to se pe awon eyan ni anfa ni kankan ti won je lara re ta ba nsoro ni po mo ba gbe iga Adeboye abe fe so gbe ara ogbojo dogbon yoke omo onike sekete nwore to ti lo pe ah o gbele aye o serere o gbele aye o to opolopo eyan si ona otito ati ona e lara won lemi ti mo so re lara won ni Basiru Adisa baba agbon lara won ni Yemi Ajidi o ma lara lara melo la fe ka ebe wa ta tori e uga tan gbe ga ni Freelance and Independent Broadcasters Association. Sujiba. Afiba. Pao ni tangi. Oh, je da ni ka pao ni. Ngba ti a da fiba nle. Eh, lodun na lo. Lodun na lo. Eh, awala fe di kuni. E bara yin so mo je ibo kile nte. Eko gan ni. Eko ni fiba nti bere. Ibi ta nta ba se mi wo se mi to. Oye ja jun gbe. Tai wa la bi. Mo ri pe wo raye. Se di bi nbe lowo e. Iwo la laga. Baba agba en ti se wa bola no iro pe ti bola baba chairman ah oda ko re saju sin agbola oda baba agba owo nbe lowo re o le kowo je owo je treasurer sai sin agbola o le rin kun ti e iwo je bakeje alaga ba se bere nu ta lo le le ko ri wa ile ni second du to ada alaga le rin iwo la ko we ma ko we ma we ko o ma we ko o ma we ko ko Bẹ́ẹ̀ bí bá ń ṣe bẹ̀rẹ̀ ni ẹ̀, àwa ni Èkó ti dúò, ẹjẹ́ àyàn ààrẹ ẹgbẹ́ ní Nàìjíríà, gbogbo wọn ti ń sọ̀rọ̀, gbogbo àti àwọ̀ yìí pé Gbẹ̀ngà Adébóyè Abẹ̀fẹ́. Ńlá fi jà rẹ̀ o, ńlá fi jà rẹ̀. Ẹ̀ tó ti fi àwọn ẹgbẹ́ jẹ orí ẹgbẹ́ jẹ káàkiri gbogbo ìpínlẹ̀. Làbá ni a lọ sí Ìlọrin Àfọ̀njá, inú dùndùn yọ̀, kákòrò àwọn ká lọ sí. Òun náà ló má fẹ́ pé ìmọ̀ Ìlọrin ẹjẹ́ àti lọ sí. National Congress làbá lọ bẹ̀. Gbogbo wa ti àwọ̀ Èkó àti ọkọ̀ lọ bí ọlá Ọlọ́run. Ẹni tí a ní ó jà rẹ̀ fi bá làbá dé Ìlọrin. Gbogbo wa ti dúró ti tọ́ kejì ọ̀pá ni. Mo fẹ́ rí gbogbo yín o, àní kí ló dé? Mo mọ ti ń bẹ lọ́kàn gbogbo yín. Mo ti rí ìdí ọkàn yín, ẹ fẹ́ fi mí jà rẹ̀. Wọ́n ọ̀jà rẹ̀ o, dáńkà sí ìmù, ìníkà ẹ fi jẹ ààrẹ. Bẹ́ẹ̀ni. Èmi ọ̀rá yé máa kọ̀wé máa sọ. Bọ́lá Sáyẹ́lẹ̀ fi mí jẹ Vice President. Bọ́lá wa wùn tẹ́ ẹ fẹ́ kí n rẹ́lífáǹtì ẹ fi mí jẹ báyìí. Lẹ́mọ̀ pé dáńkà sí ìmù gbé èbó pọ̀ tá ń lè bó ìranù tí wọ́n mọ̀ sọ kiri. Ẹ fi jẹ ààrẹ o, bí dáńkà sí ìmù ṣe da ààrẹ fi bá nu. Bẹ́ẹ̀ni. Single-handedly Gbẹ̀ngà Adébóyè appointed him as the national president. Freelance and Independent Broadcasters Association of Nigeria. First president. First president. Freelance and Independent Broadcasters Association of Nigeria. Láti ìgbà náà lọ, ẹgbẹ́ ìwà ń lọ kò dúró. Èkó wa ń jẹ́ aṣíwájú. Èkó wa ń jẹ́ aṣíwájú. Kí ló ń tà fẹ́ sẹlẹ̀sì láwa? Ẹ máa ti fẹ́ gbé ìgbésẹ̀ kan, wọ́n ti ẹja bí àwọn Èkó léèrè o. Káwọn Èkó bá ti láwọn ò ṣe àlè kíní ìṣe o. Má bá ti láwọn ò ṣe àlè kíní ìṣe o. Ara àpilẹ̀ tó fi lílẹ̀ ni. Ara àpilẹ̀ tí Gbẹ̀ngà Adébóyè tó fi lílẹ̀ nìyẹn. A sì ń bọ̀ náà àti ìdè. Àìdè o.
olopojo lo le gungun esa ope ara opojo esa ope ara ti oboluke ike mi ojo toya e ma gbe foya kuruke mi ojo tosa ani e ma gbe fosa lawe ike mi wa dike mu se ke me nike omo nike yin gede esa opin gbe nka ki lo se to le je mi eja nla lo mi ajana kusun bi oke mo le riwo o le dide odi gbere mo la sun tona le ku oge odi gbere lai lai la la a lai lai la la mo tao lai lai la ri o mo lai lai la la me ni o lai lai la la xin ri o lai lai la je tu xe le lai lai la la xin ri lai lai la awa se un ri lai lai la la fun mo tan lai lai la la adeboyi lai lai la la mi ngu se lai lai la awa bi fagboro lai lai la la e jo nse lai lai la sikiru alimi lai lai la la lai lai la la e jo lai lai la la wo de ke o lai lai la la e jo mu o lai lai la la e jo lai lai la ale ye o si ma lai lai la iyen na ti lo lai lai la won jo olohun yi won jo nje o lai lai la won jo mu o lai lai la lohun gangan lai lai la baba lohun lai lai la ma jo se lai la ewo ni lai lai la ta ba se to lai lai la ta ba se to lai lai la o ni reji o lai lai la o ni te ni fi so lai lai la ma jo se lohun lai lai la ta ba se to lai lai la ni bi tan wa lai lai la ma jo se jare lai lai la ta ba se to lai lai la owo mi ni ke o lai lai la owo ye mi lai lai la ta ba se to lai lai la ni bi tan wa lai lai la ma tun jo se to lai lai la ma pe mu nkokan lai lai la ni oruko gbogbo awa pede pe e kan ile pa ori ma lenu ba o o tin koko lo ri gojo na mi lowo o tin win ti ojo ta ba se to o tin o tin ala ti ta ba se to la ma so ina ni mo lo tin koko o si mi o koko ngba o fe ide wo wa ta ka mo koko ta ba se to bo boya won to wa lori facebook o wa ri gbogbo oju ko n to ka si no itan so ni pe yagbangba na bi n se to eh aja lati se to aja na wo ni aja ni ka ba n fi ran ru awon aburo wa yemi ajide ilowo na ni an na laya lati se to won laya lati lati se soro a de soro e je ka e jo gbogbo to ba ma se ise o gboro laya ati pe o ma janago ni yara o le ya ba bi e ya ni ojo oro pe nga Adeboye la nso ise owo re na le ngbe jade be ni lai ni fi opa polopolo pa ejo lai ni to ejo polopolo lai ni fi opa polopolo pe ejo polopolo be ni jo le be ya ba rin rin abata won o fe ko lo lo fun oro re imi ai ni oruko o ma labata ni mi na be kuta ni oruko gbogbo egbe freelancer and independent broadcasters association of Nigeria FIBAN ni national level ni state level ni gbogbo bi toje gbogbo toje FIBAN won ti n pede lori radio ati mohunmaworan a n fi asiko iranti oga wa ore wa eni wa asiwaju wa olugbenga Adeboye elaiga Elijah. I feel not here. Lord Jotin, it don't go to marry the Logan 16 year down the memory lane. So, to Tijad the Lion.
Ọlọ́run ọba mi wájú tó dojú kọ náà báyìí. Ntọ́ ti ẹ̀ pa mí lẹ́rìn yìí. Fẹ́ fi ilẹ̀ kọ́lọ́run ọba mi mọ̀ báyé. Gbogbo àwọn ọmọ ológun tó wá bí tó fi ilẹ̀ ilé ayé àti àwọn aya Ọlọ́run ọba kó bá dá wọn sí. Àmì. Àwa náà tá a wá ń ṣe léde lẹ́yìn rẹ̀ má ti jà kájú lọ bá wọn. Àmì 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 àmì. Ẹ yá sàmì ẹ̀ dáadáa. Ẹ yá sàmì ẹ̀ dáadáa. Láti bí ọ̀rọ̀ wa ládé, àwọn kankan ṣẹlẹ̀ lẹ́yìn ikú ọ̀gá. Sáwò. Àwọn kan sáni àwọn fẹ́ jí òun by the way nìyẹn. Ṣé tí wọ́n fẹ́ jí òkun? Bẹ́ẹ̀ni. Jìbìtì tí wọ́n jọ ti pẹ́ sá. Kótó nípa wọ́n fẹ́ jẹ, kótó nípa àsìkú ni wọ́n gbé jíjí wá. Tí bàbá kan wá sí mítìrì lọ́jọ́ náà. Ẹ̀yin wà ní ṣé a máa nù bá ìfọwọ́ àtẹ́jọ. Ó ní a mú lọ. Káló oríire káló máa ń parí wọ́n fẹ́ jí pé ní Adégbòye. Kẹ́mi ṣé a máa tá a máa tó ṣẹlẹ̀ láti hospital. Ẹ̀yin wọ́n ti gbé ṣe rí ilé ayé ta wà yìí àti gàgà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. O tí ẹ gbàgbé. Mi ò gbàgbé. Tó ló ń fẹ́ jí òkú gbé. Ń fẹ́ jí òkú gbé kí a ká tó sìnkú ẹ̀. Onígbàmọ̀ sí. Bàbá ni kàló náà pariwo. Lórí rédíò. Kó n fẹ́ jí kó tó ní kó a sì. Stunt. Ọdún sí ti stunt. A sì kú tán ìyẹn tó ń lọ. Ìbí tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀rọ. Olóhùn ọlọ jí ibi tí wọ́n ṣe sí. Ẹ wo. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ lè sọ ọ́. Ọlọ́run ló mọ gbogbo olóṣèlú ìṣòro. À ń sọ̀rọ̀ ọdún mẹ́rìndínlógún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ayé ìsìn tó ti àjẹ́. Ẹ̀tàn jẹ́ ti di tọrọ fún kálí. Ó ní bára kálí. Bẹ́ẹ̀ ni àkọ́fẹ́ gbá ruwa yìí. Ẹ̀yin ni kẹ́ ẹ lajú yìí o. Ẹ̀tàn pọ̀ o. Ẹ̀tàn pọ̀ ń gbòòrò o. Adúgbò adúpẹ̀ pé òkun èyí náà la fi máa ṣe ìlọ. Èmi àti bàbá agbọn ẹ láàmú kú òbí Yẹmí Àjídé. Abẹ. Yọ́sẹ̀ fẹ̀rẹ̀ ètò lọ́mú nípẹrẹ áflò. Ntẹ́ ẹ̀ mọ̀ nípa Gbẹ̀ngà Adébóyè táwo ni ìfẹ́nu sọ. Ẹ mọ̀ pé kángun kàngun kángun. Nǹkan máa ṣe àṣọ púpọ̀. Akúwara pa lọ́wọ́. Àwọn tọ́ba jẹ́ tọ́wọ́ àti bísí wọnúwọnú kọ́ máa sọ yìí. Àìmọ̀mọ́ pọ̀ lọ́wọ́. Èwo ló fún wọnú èwo tó ni. Ewo ni ẹsùn. Mọ̀ mọ̀ àwọn ọ̀gá ọ̀gá abáwọn bẹ̀. Mọ̀ mọ̀ gà mí. Gbogbo mi tọ́jọ dé láwọ̀ mọ̀. Àti gbogbo àwa tá a jọ wà nínú sítúdíò yìí, àti gbogbo yín o, a kú àṣẹ̀yìndé Olúwagbẹ̀ngà Adébóyè Abẹ̀fẹ́. Torí ilé ògbó fún wọn tán. Torí ilé ògbó fún wọn tán láì gbàṣẹ. O fún wọn tán dájú ilé ọ̀rọ̀. Elisco super. Elisco super. Elisco sander. Elisco sander. Thank you everybody. God bless you. Bye bye. See you. Thank you, sir. All right, sir. Amen.
Hello? Oh, I'm loud. I don't like it. Oh, I'm bad. Tommy. Jim, we never want to be at you. Can you show me to love you? Can you buy me from Tom? No, no, no. When Mama loves you, can you? Jim, I want you one day. I want to still get into your problem. Why you got to say family? What in fact, my day, they change your family. I said, you need to go to a system. Oh, I'm back. I said, you see, I'm back. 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 I'm a man.
Hello. Olóògbé ará ògbójọ máa pàké bí ẹni pọmọ. Ẹni abínigbó abẹ̀fẹ́ tó bírẹ̀ sínú ìgboro. Ilégun ṣékété wérè ẹ̀sà mú fodé tẹ́mí sàkàrin ọ̀jẹ̀. NSF Parian Fisionary Mentor. A great leader. An inspiration. Not only was he good, he was good at his job. He has mentored leaders. He has imparted so many into so many people. He has taught so many people how to be themselves, how to mentor them. Abagosha, thank you for being a godsend. Thank you for giving me a career I am so, so proud of. Thank you, Abefe, for showing me how to stand my ground. I count myself so lucky to have you touch my life positively. 16 years gone, Abefe, I'm still loyal. Ọdún kẹrìndínlógún Abefe, ó dàbí àná, Elijah Olayinka, Elisko Super, Elisko Sander. Olúgbẹ́mígẹ́ Abẹ̀fẹ́ Adébóyè Afọlábí. Ọjọ́ náà bí àárọ̀ táyé ń pariwo kò gbọ́dọ̀ gbẹ́gbẹ́ ìyá. Ọjọ́ náà bí àná tí kò parọ́rọ́ tíjú ń ṣòjòjò tára ìgboro gan mímí ẹ̀dùn tí tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin tó ń tọ́ra hàn pé ṣé lóòótọ́ ni Olúgbẹ́mígẹ́ ti lọ. Akọ̀dá Àmọ̀ọ́mọ̀dá. Ẹyin lójú ẹlẹ́dù tó ń máa rí Abẹ̀fẹ́, ẹni abínlọ́gbọ̀n ọjọ́ tó fọgbọ̀n ọjọ́ lọ. Ṣé ni yóò ṣàpẹrẹ ni òtó ni? Ṣé ìwàsí ẹ̀ ni òtó ni? Ṣé ìgbé ayé ẹ̀ ni òtó àpẹrẹ wípé wíwá sáyé ìgbé ayé àti ìpadà Olúgbẹ́mígẹ́? Ó kọjá òye ènìyàn. Àfẹ́ tó bá wáyé tó ṣeré. Kò ní kó jọmọ lójú ẹlòmíì o. Tó o bá rẹ̀ wáyé tó ṣebí. Ìyàn ni kó má jáyọ ẹlòmíì. Abẹ̀fẹ́ ibi tó kọ sáwa. Tó o kọ sẹ́mi. Òun làwa ń wí. Àyè tó ní tó dàlàfo. Òun làwa mọ̀ Olúgbẹ́mígẹ́. Apẹ́rẹ́ àti ìkọ́ni. Nínú tútù, nínú gbígbóná yàbí Ọláyẹmí. I have turned out well. Olúgbẹ́mígẹ́, I have turned out well.
Elijah, I have turned out well. I am so proud of the woman I've become. I am so proud of my mentor. Lo ma kese jari lo do lugbe nga be fe o ma debo ye. Boba ni ba ipa se ti e koja to gba odo abe fe koja. Abi to ba se gbogbo lona kan abi ekeji. Ni won se toka si se mu yangan lawojo. Ibo sa fe fe ni. Idari eto ni. Koda lagba awon osere ta npe lo ni theater patapata. Ebo se ya dupe ni lowo eni aran si ni to jise opolo wa bi metu sela ti o gbaye nipa abe fe wa yi ogoji odun le perete sugbon ti o ma de boye fi sile oju to mo 100 odun lo ani odun 14 re abe fe to juwo ju se sile sugbon odo kan ni sile Ayoma Rukore, Pabon Shegu. The founder of Freelance and Independent Broadcast Association of Nigeria, FIBAN. Odo Abena, Ibe, Agbeno, Legbe. Oku She, sorry. Bupo Soro Soro, Wan She, Lide, Lenye, Re. Bupo Awatolong, Kadara, Pati Bailu, Ninu, Ibe, Agire, An She, Lide, Lenye. Odeka, Ofeli, Jinyon. I chief abe omo fagboro baba ko temi lekiti timoti ma be fe olugbe mi ga adeboye fun won to ti de o e da edede bo ke omo ba le ni owo sikiru ali mi aladi ti nje la rondo hello bashira di saba bagboyin my brother chipuke giwa laro ye se o magola My brother from another mother and a colleague. A fantastic on air personality. Allow me here, Baha. One last year, I came me. Kind of the wash of you, yes. First thought of Modu, Allah Banjo, my decule, Boyabon Gaga, Alada, my Jesha. The boy, Chief Timothy, I'll go there, a kind of shovel. Bobo Timothy mo baba da mi lola bo yin wo ki patapata awon to lo ne ti wa dogun kan saju wa in national level nu egbe FIBAN o ki yin patapata ki nbe lati ro the boss aprofitai dan kasime nilu ilorin the boss Dr. Olutayo Andrew somo show me dey the boss Amadio, Yemi Omoshunde. It was called the present president. Desmond Nwachukwu. I was in Lagos chapter. Ten ibu nga debu ye ga. Lato da fa dakpa kurwa le tente joba ili Oshogbo. Eti bo mwale ni. Taiwala bine mwwe, the first chairman of FIBAN in Lagos State. God bless you. Yo mi ma se fa ka lenu ya mo kio. My sister, black ebony, skin to dudu, awon ti o se wo ra loja. My one and only sister from another mother.
tokun bo ba so lori de se ndudu mo kio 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 sey ni bayi bayi mo yen soro laye mi ajide aya laye ka lecture lo lowo lowo na ro ti akole olugbe gadeboye ati tobo mo pa laye o opa oro legbe fiba ipele ogun to ma se leyi o fe ran ti awa akole mejeji ni olugbe gadeboye ati tobo pa laye oga awon yemi olugbe gadeboye loga yemi ajide laye ka to ba omo pa laye eru loga yemi omo shonde Eba ni gbo suba kai laye. Fawo ti o gbagbe ipari biribi. Se mo gbaju gbaja koni. Akoni lede, koni ni mo ni ton ti ko. To gba pata la ma la mi la ka o. A se dedu mare. Ti ba memorial lecture o nlo mo yen so lowo lowo bayi, gbe nga dede ya tobo pa laye. Nilo Abeokuta bayi. Le balaga fi ba ipele ogun. Iwe royin lo kele wo ni e ma lo o tin lo lataaro o de se nlo lowo bayi bayi kuba se ba wa ni agbegbe iwe royin Abeokuta lecture ti mo so yin lo lowo lowo o ti mo de so ni pe ka se re of fiber power of the tongue. Ever me celebrate oga to fi seyin to fi won mi ever me celebrate apeja to ko mi ba ti peja ever me celebrate ele tolorun fi ran to de jise ninu yo su ti ete ninu se to ninu se gbogbo e olaye mi re jare mo duro tente ledu ade wa leyin mi listen to me apeja ti ko ni ba ti peja ni listen to me
oga to fi ba ati gbegbe aye han ni listen to me oba ti o fi mo saun rara fun enikeni ni listen to me eni ti ki fi pe mo ni kobo mo fi toro pamọ ni that is just the truth e ba le mete ba pe lapa e je fi joga mi die jare ani ki le ni pa bo na se ni pa emi o mo mi le ni anle itori ko kan mi eni ba ba idowo je ni pe ni ani ma saun olugbe mi ga dewe ile mi mo rakun emi o mo ti lo ni anile yi tori bi nba dodo e mu mo pe olowo jare o saun imo o saun gbogbo ti olorun ba fi je ki e ti daada femini kankan fun gbogbo awon to de surround e na ni kemi to gbe nga dodo e ni mo ti da ba si npe mi aji emi mo ni di help tori yan eto ni e gbadura ki nto ko eto ra won ni asipe nigba na ni o rorun iṣẹ ti iṣẹ ti yàtọ lọwọ yìí ìgbà táwọn yìí mélòó la ń sọ inú sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbangba tó lè gbèdé pé ṣùgbọ́n ní ìsìn the land is green I can tell the land is very green now ó ti fẹ̀fẹ̀fẹ̀ ó ti pọ̀pọ̀pọ̀ mélòó la fẹ́ kà mélòó la fẹ́ sọ pe ba lo ba soro soro kan si te ri koda bi gbenga de boye ma don't be disappointed eh le ba nkan kan bo I se pe won o fe se omo taye bi la yan pon ni ni ta ba ni ni ba ni lo ni ya time sara mon ngba na oraye se gbogbo e a je adupa na wa faaji e wa lai e ja e du o ba ti e ku die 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 ka to we work on it ya ye do asimo pe ko a le ma work on it that is it they are on top of the station according to them chuba ya dupe what I'm saying is ki se pe won fe se mi o ba si kini wa kini won se omi lo ko ja ka lo ṣùgbọ́n nígbà náà ayé rọrùn mẹ́lòó ń sọ̀rọ̀sọ̀rọ̀ tó làmìlaka ńgbà náà a lè kà wọ́n ẹ dákun ẹ má wọ́n pé ó dàbí gbẹ̀ngàn ẹgbẹ́ yìí lè dàbí ẹ ọ̀pọ̀ síbù kí ṣe pé wọ́n lẹ́mìí fi fúnni tó ráà fi kọ́ mi that's just the truth ó fi kọ́ mi gbà àti fún mi ṣùgbọ́n gbà tí ò bá sí ní máa fún yín ìsáàdì ẹni lànà sátẹ́gùn ṣùgbọ́n níwọ̀n bá gbi tọ́lọ́run ṣe àná gbìyànjú bó ṣe jẹ́ pé níwọ̀n bá náà wọ́n pè wá lápà I don't care. Like this man, I don't want to be so good. You're not in my ninja. I want you to have a phone. All of my family, I'm a family most celebrate, Lenny. Shall come over the topic. So, my dad, I'm not forgiving me, Tim Bashin, where she lay. And you go, but I forgive me, Tim Bashin, where she lay. To the place, you'll be my daddy, I'm a fair. What am I saying? I did not like it. Sùkú akọ̀ròyìn ni mo lọ mo fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ṣùgbọ́n nígbà náà mi ò fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ mi ó fẹ́ máa kàròyìn bí fàtà ìbántálẹ́ bí olórí lápè ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni mo gbé wọlé bọ̀ tí ń tèmi ṣe lọ́wọ́ ẹni tó pè mí síbẹ̀ rẹ̀ and I'm lawyer I will be forever lawyer ṣòlúgbé mi ga adébóyà bẹ̀fẹ́ mo ò dẹ̀ níyé dẹ́kun láti máa fọn rere torí pé ọlọ́run ṣe lónímọ̀ tó yìn pàtì mọ̀ táwa náà dẹ̀ tún kọ́ nígbà tó kọ́ wa làwa náà ń bá wọn tó ń bá wa ní tá a fi ń bá wọn ṣe tó bá wa wáyé gbẹ̀ngà dé wàá mọ̀ pé kò lè tó ìjàre tó bá wa olúwé gbẹ̀ngà dé bóyá abẹ̀fẹ́ ṣe wàá mọ̀ ìpínlẹ̀ ayé ilé asán náà ni nígbà táwọn ọ̀gá mi méjèèjì tí wọ́n wálẹ̀ ẹ̀tọ́ mẹ́sàn-án mi ni ẹ̀là àmọ́lẹ̀ ní bá a bá kọ tá a bá gbé ńkọ́ bá a bá wá kọ tá a bá gbé ńkọ́ ẹ̀là àmọ́lẹ̀ tó sọ ni ẹjẹ́ yẹn ṣe ni mo fẹ́ ṣe ó sì wáyé oúnjẹ ayé ẹ̀ ọkọ̀ olò aṣọ olò ẹ̀ oṣè gbogbo ẹ̀ o níná a sọ̀rọ̀ bí ẹni lọ́jọ́ ọ̀la lápò àbẹ̀fẹ́
lori bi are je ki fe leyi se to gbe mi ga de boya be fe ti n ba se ko ni da ti n ba se mo je abara mo ni je o de ma so n kaka pe ba so pe olorun je jo di ran sara wa ko se ni to mo je do ko o no su gbadan se le ni daada lo gbadan fi lele bi eni ti o ni dola lo gbadan se bi pe ka mo to ma se le the next 5 minutes to ba ko lori eto igan agba la ngba afaso gbogbo en to ti so mi enu loni ni o mo lohun ni sugba en te gba ko ti papo da lana se kon se olohun oba ni ka bi ese oba de to bo ti wo ni se olaja re gbogbo eye to lu gbe mi ga de boya be fe gbogbo yi pa kan sa le loke the faithful followers the faithful fans lati gba aye eyi ti fun won ton fans club fun won ton fans club awon kan si won ni won to si pe mi up till now ati emi revive kini but the truth is this me na dey be large ju be se o large ju emi ajide ola yin ka lo emi ni kan o le da so pe mo fe se bayi and that is just the truth o fe emi ni koko ebi wa nbe awon mose wa nbe ibi ise la wa di mu to ba ti koja abi ise iwonba la ni enu oro tori ko lebi en to ba je bi awon ni gba Olorun o ti ko wa ni to ye ka wa ma jeun tori e la se gbe pon a need kankan mo pe okay tori e la wa fe se kankan lati ko jo e gba bi o ti ko wa lati da duro a le gba bi a de ma so titi lai lai ni photographer been at every one be the first time he have to be ma so eleyi birthday mate o ti wa very very interesting what the man she birthday birthday mate mi ni won o September 30th ni ba se mi ti kere ti ma pe ni mama e awon eyan fi mo ti ba lo pe mama e ma be tori pe owo wa la wa dagba si and that's why when you are very close to Jemi Adira Lika you won't rubbish away I have oh ni le fe ko ba ma gbe camera because when bat emi grow emi ba won lo gbe gade boye ati ma pe mi mama e mama e awon ta ba bi iya ngba ye ni wa wo wa wa se kini ye wa ba wo wa ma se ye ma se ye ma se ye you wouldn't know you ready ba mo so aso nla ko le yan nla moto nla de ko le yan nla moto nla ko le yan eh itu to ba ma don't call me you want to come don't itu ma pe mi iya fa to egbe no sare fe yo mo ti gbogbo ile o asan e won ti bi ah ati foto le mo ya e so ro e ti le so ro do ya ka ti be bold eh mo ti gbogbo eyin te bu ani o so pe e ka san ai ka mi mo fe da so die ni pa bi ngade bo e fu je ju pe kan meje eh ko da tori ni wọ́n ní ọjọ́ kan àwà ní fẹ́mínà wọ́n sọ̀rọ̀ kan lémi lọ́wọ́ ń jọ yẹn fà sí ni mọ̀ pé bí àkàndá èèyàn lọ́lọ́run dábọ́dá gbẹ̀ngà orí ngbà yẹn tí bá lọ pé mi ò lè sọ ilé kan ngbà yẹn àwa di fẹ́mínà lọ́jọ́ sunday bọ̀dá gbẹ̀ngà pè mí pé ìyá fọ́tò ragúdà kan fún mi ragúdà kẹ̀ àfà lèmi èmi ragúdà fún yan wọ́n lọ wọ́n tún padà ìyàwó tó ragúdà kan fún mi sẹ́ mo ní mi ò ragúdà mo ní mi ò ra ọtí wọ́n ní òmàrà ilé iṣẹ́ ọdẹ ló máa ń ta o wọ́n ní wọ́n ń tọ́jú àbẹ́lẹ̀ máa ń ta gbà yẹn tó ti dowó kẹgbẹ́ nísìn ọdẹ bá mi fún wọn ní ọtí kan pẹ̀lú amúgẹ́gá mu ọtí tán kò pèsè ojúmọ́ bá wá bá mi ìyàwó tó ní ilẹ̀ tó ń lọ mi má lọ bẹ̀ mọ́ o mo ní ẹsà kí ni mo ní kó má lọ bẹ̀ mọ́ mo ní kí ló fẹ́ fa má lọ bẹ̀ mọ́ mi ò lọ́sọ́bẹ́yìn kan pé mo ra dábàá pé mo sọ fún ọ tẹ́lẹ̀ pé mo ra gẹ̀ àbí nǹkan pamọ́ ọ̀rọ̀ wọn jẹ́ kàyéèrè fún mi àmọ́ yọ tí kíní ẹsẹ̀ ilẹ̀ ọ̀nà bọ́dà ni mo wà tí mo ń gborin wọn lóríṣiríṣi tí bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo orin onílọ nǹkan kan ti ṣẹlẹ̀ ni kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú mọ́tò mo wà mo ní gbẹ̀ngà àdìgbòye ká mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀
titi ti mo fi lo ti mo fi de ba ti ma pada so office ni radio Lagos no pa pe ah bala benga ti lo ah at bala benga je ne kan je pe birthday meet mi no lori ojo kan la je ma celebrate birthday won le ni akun ko pe fo lorun tori pe ise owo mo o fo won ko si bi te ma de le ni ti se bala benga o fo won si pe si pe ba office won no especially le me ajide omo to se fi yan gan ni gbugba to ba won sise papo àwọn tó ṣe fi yan gan ni so gbọdọ gbọdọ gbẹ bó ṣe jẹ níwọn ba nìyẹn. Díẹ̀ èdè kan ló gbẹmí ga Adébíyà Bẹ̀fẹ́ a máa gbọ́rọ̀ lẹ́nu Aláwìyẹ̀ Gbá, a máa gbọ́rọ̀ lẹ́nu Ọlọ́dọ̀mọ Jẹ̀ṣọ́, a máa gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn tí a bá lè pè lónìí tí wọ́n ní ìkọ̀kọ̀ tí wọ́n ti wà gbọ́ lẹ́rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù, a máa gbọ́rọ̀ lẹ́nu gbogbo wọn. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣe ti ọ̀gá mi lónìí jàre tí má lè tẹ̀síwájú ẹnu tá ń bá bọ̀ tí má lè tẹ̀síwájú ẹ máa wẹ̀ pé n tó bá dé náà ni torí pé ẹ̀ẹ̀kan báyìí náà lọ́dọ̀ ni mo dẹ̀ máa sọ pé tí ò bá sóhun ó lè má ṣe ni ẹjẹ́ àdúgbò lọ́rẹ̀ tá a fi rán tó dẹ̀ ní iṣẹ́ ìjà mi ẹjẹ́ ẹ̀ ń gbọ́yẹ ní àjẹjẹ́ láyé ká lé ni glory be to God. Wọ́n máa sọ pé ọ̀gá ẹ̀dá ọ̀gá àtẹ̀mí lélẹ́yìí ṣe ṣàgáwọ̀ mi pẹ́ kiri on with the good work of our fallen hero, Benga Adebowale, to show this up. Thank you.
Oh, my life, you are sick. No, you are sick. Ile-iṣẹ́ Alpha Multi Brand Electronics ni ke ma bo ile-iṣẹ́ Alpha Multi Brand Electronics ti ori ile-iṣẹ́ won wa ni Bada House legbe ilepo total labule egba leti le ra awon ohun ilo amayederun lori isirisi bi fridge freezer chillers air conditioners television gbedu lori isirisi washing machines gas cooker rechargeable fans ati odosumi to n se isu to si tun gun eyan yam powder be ba si n fe generator kekeke I pass my neighbor be ba n fe generator nla nla iyen to n lo diesel bo si je inverter le yan layo e kan si won ni Alpha Multi Brand Electronics awon akosemose tun wa lati ba yin tun awon elo yin to ba baje se anfani sunday die si wa nigba gbogbo ori ile ise won wa ni Bada House legbe ile epo total labule egba awon eka ile ise won wa ni White House opposite old NEPA office Ifo pelu Green Plaza Command Bus Stop Command Ipaja Asi Alaska Plaza ni 16 Joseph Dosuro ni Badagry fun alaye lekunrere e pe ile ise Alpha Multi Brand Electronics sori ero bani soro 0906 263 8777 0906 263 8777 tabi ke pe 0906 09 graduates of Wallet Polytechnic 1214 0803 319 1214 or 0706 925